òní lọ́jọ́ pé ọjọ́ wo ni ọjọ́ kẹrin oṣù karùn-ún àyájọ́ tàbí èèyàn pàtàkì láwùjọ ẹni ọlá ẹni yìí ni àpọ́nlé ṣe á wò ó. Motirayo ọmọ Bọ́láńlé ọmọ Làbákẹ́. Happy birthday to you, we wish you long life and prosperity. Ẹni tán ló ké sí mi lónìí òwò pé mo kí aláyé rere ẹni àpọ́nlé àǹtí òun pàtàkì alálùbáríkà no sexy and pretty ladies of my kingdom. Motirayo ọmọ Ṣàléwá ọmọ Làbákẹ́ pé ó pa ọjọ́ ìbí tòní ọdún ẹ̀yìn ló mọ̀ ṣe ò láṣẹ Èdùà. Ọmọ Bọ́láńlé Kristiana mẹ́bí Ìbàdàn lé ìyá rẹ̀ bàbá rẹ̀ lọ́mọ lókè jẹ́ gbẹ́sẹ̀ kan páàkì lọ rè kí wọ́n nílùú Ìbàdàn. Ǹlẹ́wọ̀ ọmọ Ìbàdàn nílò Olúyọ̀lé ọmọ ajẹ̀rọ sùn àwọn ọlọ́mọ ajẹ̀gbíjẹ̀ kára máa fi kára ń fọ́ rẹ̀ mu. Ọmọ agbọ́sábọ́sà agbọ́yàmọ̀yà Ìbàdàn wọ́n jàmọ̀jà ló fogun kára wájú rẹ̀ lọ́jọ́ sí ìlú Àjàyí ìlú Òjò ìlú Ìbíkún lólógbòdò kẹrìkẹrì lójú ogun àwọn ọlọ́mọ ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Òkè onílé bàbá rẹ̀ wò jẹ́ ń débẹ̀ kí lọ rè kí wọn dáadáa. Ǹlẹ́ ọmọ ọlọ́fin Àjàká ọmọ pàtàkì àlejò ọmọ arójòjò ìlú ń pè yóò àdélé tejiteji bébí ó kéré bítíríbìtì ní ojú mi ó là lóyún já. Ǹlẹ́ ọmọ ìkèrè kú alọ́rọ̀ nígbó ńlọwọ́ mọ́rò lóbìnrin lọ ọmọ ewé kíwé lẹ́rọ ń jẹ sọ́ra ọmọ àjẹpá fún lọ́n pè yóò ewé yọ dẹ̀dẹ̀ ìkèrè kú fewé tirẹ̀ kọ́lé àìdódò mọ́mà tara ọmọ arédè pala ọdún jẹ ẹ̀yin lọ́mọ alálàádé alálàálẹ̀kẹ̀ èyí tẹ lálànà kọ́ ẹ̀yà dájọ́ owó ẹ̀yà dájọ́ ọmọ. Ǹlẹ́ ọmọ olókè níwájú ọmọ olókè lẹ́yìn olókè lọ́tún olókè lọ́sì ló ń pè yóò lé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀wọ̀n ọmọ Bọ́láńlé Kristiana ọmọ Làbákẹ́ ọdún ilé kan sí lónìí ó mọ̀ lé sí nínú ire ní òní dèrò yìí láṣẹ Èdùà. Owó tọ̀tún tó sì bẹ́ẹ̀ lè fi kórè bọ̀ wálé ire owó ire ọlá ẹ̀mí gígùn àlàáfíà lọ́bìnrin ó fi jíǹ kí rẹ̀ bọ́kọ̀ abalago báyìí dídún ní dùn yóò mọ ọdún yóò sì mọ dùn fún láṣẹ Èdùà. Àìsàn ní sọ lọ́jọ́ òun bẹ́ẹ̀ ló gbọ́jọ́ lọ́jọ́ lọ. Ìwò ní báláyé fọwọ́ tì í àjọlówó àyíwọ̀ wá kéré òkú délé òun nírajò pé sájò òun sì ní rí kú ọmọ láṣẹ Elédùà. Kristiana ọmọ Bọ́láńlé ọmọ Làbákẹ́ ọlọ́jọ́ ìbí òní ó ti ṣọdún eléyìí wà níbẹ̀ yìí ṣàṣègbè yìí lókè pé.